Síkẹ́. Ìyá wa. Ẹ lẹ́yà. Ilé ọkọ mi. Wo gbà ẹni tí mo ní wá gbà. Ìyá wa. Ǹdé ọkọ mi. O ṣeun. Síkẹ́. Ayé rẹ̀ dà. O ò ní jàmù. O ò ní ṣẹlẹ́yà. Ó jèrè. Ìyá rẹ̀ ó jèrè rẹ̀ wọnú ó jèrè ọmọ. Ìyá wa. Síkẹ́, ǹjẹ́ o ṣàkíyèsí nǹkan kan? Kí nìyẹn? Ó ṣàkíyèsí pé látìgbà tí ìwọ àti mọ́lọ́mọ́ ti jọ rìn ní gbogbo wa pàlẹ́ ara rẹ̀ báyìí sì ti lọ. Ṣé lóòótọ́? Èmi ò ṣàkíyèsí. Èmi náà mọ̀ pé ó ṣàkíyèsí. Síkẹ́. Ìyá wa. Mo mọ̀ ti dààmú lórí ọ̀rọ̀ pàlẹ́ mọ́lọ́mọ́. Bó o ti wù mí, mo ti gbé bọ́ ọ̀sán. Kódà mo ti gbé tòru. Kò wá tí ì sí ibi tí mi ti ẹsẹ̀ mi yìí bọ̀ lórí ọ̀rọ̀ mọ́lọ́mọ́. Gbogbo ohun tí mo wá ń dààmú wá kiri báyìí ó wá wọnú ayé rẹ̀ báyìí gbogbo rẹ̀ sì wá sópin pátá. Síkẹ́ ó mọ̀ ṣeun. Àsìkò ti tó tí adẹ́dà pé yóò jáwọ́. Èmi nígbàgbọ́ pádẹ́dà ló sọ pé yóò jáwọ́ ṣùgbọ́n wọ gangan ni sábàbí rere tádẹ́dà lò láti jẹ́ kí ọ̀rọ̀ ọmọ mi ó lójútùú. Ó ṣeun ayé rẹ̀ ó dáa ó ní dààmú. Síkẹ́ o mo máa fẹ́ tọrọ nǹkan kan lọ́wọ́ rẹ̀ inú mi ó sì dùn tó bá lè ṣe fún mi. Tó bá wà níkàáwọ́ mi kí n ṣe fún ìyá wa. Ìyàwó ẹ dákun ẹ má fi ń rè gbogbo ohun tẹ́ ẹ bá fẹ́ pátá ó ní ẹ béèrè lọ́wọ́ mi kí n ṣe fún yín. Ọmọ dáadáa. Ẹ ṣeun ìyá wa. Ọmọ ò gbọ́rọ̀ sí wọn náà lọ. Àṣẹ. Síkẹ́ mo fẹ́ kó o fẹ́ mi. Fẹ́ yín. Bẹ́ẹ̀ ṣé wo mọ̀ pé tí o bá fẹ́ ìkòkò kan ṣoṣo tẹ́lẹ̀gbára mi sì dèrí o ti fẹ́ mi náà nù. Síkẹ́ mo fẹ́ kó o wá sí aya lọ́ọ̀dẹ̀ mi torí mo fẹ́ kó o fẹ́ má lọ mọ́. Má lọ mọ́. Ìyá mi, ó máa le díẹ̀. Má jẹ́ ó lè.